Ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n ẹ̀yin èèyàn mi, ẹ kú iṣẹ́, ẹ kú lílọ bíbọ̀, á dà kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Àwọn Yorùbá ló máa ń sọ wípé ẹni tó léèyàn ló lówó. Bẹ́ẹ̀ ni, èèyàn mi èèyàn yìí, ṣé o fẹ́ gbọ́? Má léèyàn, bó bá léèyàn wà tẹ́, Ọlọ́run ni kò ní. Ẹ dúró tolúwa kì í jogún òfo. Ọlọ́run ni kò ní, tó bá ti lọ́lọ́run, èèyàn á wẹ̀ wá, ire á wẹ̀ wá, ọlá á wẹ̀ wá, ọrọ̀ á wẹ̀ wá, àlàáfíà á wẹ̀ wá, ìfọ̀kànbalẹ̀ pàápàá kò ní jìnnà sí ẹ. Ọlọ́run ni kò ní èèyàn mi, má léèyàn, bó bá léèyàn wà tẹ́ o. Àmọ̀kẹ́ mo wí tèmi o, ìgbé ìmọ̀tú, ọmọ apẹ̀dán kékeré kó tó mẹ́mu, mo ló tún dìgbà kan náà. Ire o, ire gbàǹgbà.